Hello, ayomo legbe. Eyin lomo lode ajigba. Deru bangbale omo agboko. It portrays it. My son. Omo Tayo, the Krola. Omo Alimi. Oku oriri ojo ibi e o. Ebi a shopo lo po jun laye. Ninu ola nla pelu alaafia to peye. Omo Tayo Ali, you are a child of destiny. Whoever knows you know that you are destined to be prince, and you shall be prince. It is my pleasure to rejoice with you on your birthday. I wish you long life and prosperity. You shall live long. Sound health, mental stability, and abundant grace of Almighty Allah. The Krola Ali Omo Legbe Iwo Lodo Oba Iwo Lomo Lode Ajigba Deru Bangbale Omo Agboko Iyeru Okinmi E Omo Lofa Mojo Ola Lomi ni e omo abisuju oko ijaka dikataki ti loro tofa ijako ija eyi to ja lofa lojo si omo Tayo o soju ebe o soju koro ninu oko ba soju oloko oloko ibala won ni ja iwo lomo kukuru kude abewe geri biti ani iwo lomo lare Ure ikan o gbodo julo bi kon ba ju kon le olofa mojo ogun na da sile baba won ni lofa o ma bi lofa wo lo ni yeru ma bo lofa alo Krola Ali ma bi lofa o ma bi lofa omo Tayo iwo lo ni yeru ma bo lofa alo Congratulations on your birthday. I wish you long life, healthy life, and prosperous life. Congratulations, my son.